a kú oríire àwa ọmọ Yorùbá, a kú oríire. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ congratulation. Mo ní a kú oríire. Ẹ mọ̀ ní kó tó dànù. Tí n bá sọ fún yín pé a kú oríire ni. Tí mi bá ní nǹkan tó ṣe kókó tó ṣe pàtàkì, mi ní jáde síta. Ọlọ́run ló ṣe o. Ẹ̀yin dẹ̀ ń pariwo látijọ́ yìí wípé bàbá wa Professor Emeritus Professor Adébánjí Akíntóyè Stephen, bàbá wa Dr. Chief Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ̀yin dẹ̀ ń pariwo látijọ́ yìí pé wọn ò ṣiṣẹ́ kankan. Ẹ súnmọ́ bí kẹ wá gbọ́ o. Ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́ oríire tá a ṣe o. Tẹ́ bá rántí ẹ máa rí pé mo sọ fún yín pé òyìnbó kan wà tí wọ́n pè ní Matthew Carr tí mo sọ̀rọ̀ ẹjọ́ kìíní àná. Ẹ̀yin dẹ̀ ń fọ́lò prógrámù mi day by day. Tí mo kọ́ tí mò ń sọ, tí mo ní àwọn international communities, àwọn àjọ àgbáyé, tí mo ní wọ́n pe ìjọba Nàìjíríà wípé àwọn ẹni wọ́n náà wọ́n fẹ́ lọ, ẹ fi wọ́n lẹ̀ jẹ́ kó máa lọ. Tí wọ́n ní tí mo sọ pé a gbọ́ pé wọ́n ní àwọn ìjọba Nàìjíríà sọ wípé àkọ́ńdá lùlù ni pé kì í ṣe self determination pé kìíní kan tí wọ́n ṣáà blackmail wa tó sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa wa fún wọn. But òyìnbó kan wá wà tó pè ní Matthew Carr. Matthew Carr ò gbọ́ Yorùbá o, ṣùgbọ́n pẹ̀lú òkèèyàn ẹ bá mi ṣàdúrà fún ìbò tó ń jẹ́ Matthew Carr. Matthew Carr yìí ló takú lóní láyé àwọn ará bíi self determination of practice. Àṣé pé Matthew Carr ti interview bàbá Akíntóyè rí. Kábíyèsí Ọlọ́run. Àṣé pé Matthew Carr kí wọ́n tó gbé ọ̀rọ̀ wa lọ sí ọ̀dọ̀ àwọn àjọ àgbáyé, Matthew Carr ó ti interview bàbá Akíntóyè rí. Matthew Carr yìí he is a senior activist ní UK ni ó wà, but agbọ́gbọ́ Australia or ibìkan ni. Ó ti interview bàbá Akíntóyè long time ago. So ó wá lọ gbé interview bàbá Akíntóyè jáde. Ó wá ní ẹ̀wù wọ́n tí àwọn ará bíi tí wọ́n ń jà. Look at what their representative have said. Oore kan lẹ́wọ̀n ìbá máa ń ṣe fún mi nísìnyí o. Ẹ máa bá mi kọ sí comment section nísinsìnyí pé Professor Banji Akíntóyè Stephen is our representative, is our mouthpiece. We sent him. We are in support of all what he's saying. Torí wípé interview bàbá ni wọ́n gbé jáde. Ó wá lọ gbé interview bàbá wa Ọláyọmí Kóìkì. Interview àwọn náà Matthew Carr yìí ó ti gbé interview bàbá wa Ọláyọmí Kóìkì, ó ti gbé interview wọn náà yìí. Ó wá compare ní ti bàbá Akíntóyè. Ó wá rí pé the same thing ni wọ́n sọ. Ó wá present síwájú àwọn location 9 pé ṣe lẹ́ni àdàlúrú làwọn ará bíi. Ẹgbọ́n kan tí bàbá lè sọ, kẹgbọ́n kan tí spokesperson Ìgbòho sọ. Ó wá rí pé the same thing ni. Nísìnyí information tó ń kan ìwé lára báyìí èmi máa sọ. Wọn ò ní ká máa sọ. Torí wípé nǹkan tó bá ti wà concluded náà la máa gbé wá síta wá sọ fún yín. Nǹkan tá a mọ̀ pé nìkan kan ò lè stop tó ti wà done. Nísìnyí báyìí competition kan wá ń lọ. Let me call it competition torí bí competition náà ni. Nísìnyí báyìí wọ́n ní ṣé kó fún wa ní regional government ni àbí kó pín Nàìjíríà àbí kí a máa lo military government. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ wá bá mi fi comment, ẹ bá mi fi báyé program jẹ́ ìtẹ́bá ti fẹ́ níbẹ̀. Tẹ́mi àti yíyọ mọ̀ wípé total freedom la fẹ́ from Nigeria. Ẹ jẹ́ ká máa kọ síbẹ̀ pé we want total freedom from location 9. A ò fẹ́ jẹ́ location 9 mọ́. Nǹkan yẹn lọ lọ́wọ́ báyìí. Ìyẹn ni ìdí tó ṣe dá wípé táwa bá ti jáde. Ẹ ní láti máa ṣe kí ni? Ẹ ní láti máa bá wa comment. Ẹ ní láti máa share fídíò wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó yé ọ máa ń rò wípé bóyá à ń ṣe àwọn prógráàmù yìí láti fi pa wá ní láti fi ṣe kíní kan. Èló ní YouTube ń san $1, $2. Ṣé yẹn ni màá torí ẹ̀ máa
and risk life mi ìfẹ́ làwà ní sílẹ̀ Yorùbá ẹlòmíì wà owó positive side fídíò tá à ń ṣe tó bá máa sọ á nítorí owó tó rí ni wọ́n rí mílíọ̀nù níbo ló ti rí mílíọ̀nù èmi ò rí mílíọ̀nù níbi YouTube o mi ì lè sọ tí ẹlòmíì bá rí nínú àwọn tájọ́ ń ṣe o mi ì lè sọ o $1 $2 tí mò ń rí àti iṣẹ́ tèmi náà ṣe fún ara mi ni mo fi sponsor ara mi ẹ̀yin tẹ́ bá mọ̀ mí dáadáa ẹ̀ mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ní mi láti rẹ̀ láti finishing fídíò tó sọ mí di ẹni tí gbogbo ayé mọ̀ fídíò yẹn táìtù ẹ̀ ní mass burial for our leaders tí mo dẹ̀ ti ń sọ̀rọ̀ sí for the past 15-16 years á ti fẹ́ wọ 18 years gan tí mo ti ń sọ pé ṣé ìjọba yóò pè wá nísìnyí competition ó ń lọ báyìí wọ́n ti débò ọ̀rọ̀ yẹn wọ́n ní ṣé ká fún yín ní regional government kí ẹ̀yin Yorùbá máa control àfihàn yín kí state máa control àfihàn àbí kí a lo dictatorship tó jẹ́ military àbí kí a lo total freedom which is out of Nigeria ìtẹ́yìn ọmọ Yorùbá bá fẹ́ ẹ máa bọ́ sí comment section torí wípé mo ní ayọ̀ láti sọ fún yín wípé fídíò tí mò ń ṣe yìí ó máa lọ káàkiri àgbáláyé nísìnyí báyìí wọ́n ní wọ́n fẹ́ fún wa ní state police a mọ̀ pé gbogbo ẹ̀ náà regional government ló máa padà bọ́ sí but àwa ọmọ Yorùbá ẹ jẹ́ gbogbo nǹkan tẹ́ bá mọ̀ ẹ bẹ̀rẹ̀ sí gbogbo ẹni tẹ́ bá mọ̀ ẹ bẹ̀rẹ̀ sí ní pín fídíò tí mò ń ṣe sí wọn ẹ jẹ́ kó mọ̀ pé nǹkan tí ń ṣẹlẹ̀ mi ì ní parọ́ fún yín oríire ńlá ti dé bá ilẹ̀ Yorùbá ẹ má jẹ́ kẹ́yìn kankan kó fẹ́ kan tọ̀nà fún yín mọ́ enough is enough èmi o I personally èmi fọwọ́ sí wípé kí Nàìjíríà pín torí pé tá bá rọrùn regional government abẹ́ Nàìjíríà náà sì la máa wà ṣùgbọ́n a ti ẹ̀ kí àwọn bàbá wa tó wọ́n ìgbà tí wọ́n ti wá rí pọ́ ti ìgbà tó rí pé kíní yìí ti fẹ́ bọ́ wọ́n rí pé àwọn òyìnbó yóò mú ní kékeré fáwọn wọ́n dẹ̀ ti mọ̀ pé ibi tó máa padà já sí ni wípé kí Nàìjíríà pín wọ́n wá náà fẹ́ fún wa ní regional system of government. Gbogbo wa la jọ mọ̀ wípé Nàìjíríà ò lè work. It is not about the president. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n wà níbẹ̀. Kò ń ṣe pé wọ́n ṣagbára wọn, but kò lè work. Tinubu fún ara wọn, wọ́n máa fẹ́ convince gbogbo ọmọ Yorùbá tí wọ́n kórìíra wọn. Wọ́n á fẹ́ convince àwọn ọmọ Yorùbá tó kórìíra wọn. Wọ́n á fẹ́ convince àwọn wọ́n á lẹ́fẹ̀ẹ́ ṣe nǹkan tó máa convince àwọn ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ wọn pé ṣe àwọn fẹ́ tún ní ìṣe. But àwọn wèrè tó yí wọn ká wọn ò ní jẹ́ kó possible. Ìyẹn làwa fi ń sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu bàbá àbá ìjà ọ̀rọ̀ ìjà kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ kí ilẹ̀ Yorùbá dá dúró ni kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ̀tàn tó kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbọ́n tó ẹ̀rí gbọ́n tó bàbá wa Professor Banji Akintoye ìyẹn sure 100%. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ ìyà tó ń jẹ àwọn èèyàn tó ẹ̀rí mọ ìyà tó ń jẹ àwọn èèyàn tó ṣe Sunday Igboho ẹ̀ẹ́dẹ̀ lè mọ ìyà tó ń jẹ àwọn èèyàn tó àwa tí a ò ní tá à ń bẹ Ọlọ́run. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ìjọ́ wo ni wọ́n ti wọ mọ́tò gbẹ̀yìn? Ìjọ́ wo ló ti wọ public transport gbẹ̀yìn? More than 30 years. Bóyá mo fẹ́ lè sọ pé wọ́n wọ public transport gan rí. Mo fẹ́ lè sọ bẹ́ẹ̀. Àwa táwọn wọ mọ́tò káàkiri táwọn transport tí àwọn ní mọ́tò ọ̀kadà ká tún ní wọ́n tún gbé lọ wọ́n tún gbé lọ mọ ìgbà tí mo ti pariwo pé èèyàn support mi kí n ọ̀kadà mi kí máa fi pé mo níbi 1.2 million tí máa ṣe sí sẹ́fà tó máa jẹ́ about 400 and something thousand tí máa lọ fi ra ọ̀kadà second hand tó jẹ́ ladies machine wò ìgbà tí mo ti pariwo tó jẹ́ pé bí èèyàn kan àbí èèyàn méjì ni mo rí tó support mi ṣé irú èmi yẹn nínú ìwà ni máa pariwo pé kí Nàìjíríà pín tí mo mọ adùn tó wà nínú tí Nàìjíríà bá pín tí mo mọ oríire tó máa dé bá àwọn ọmọ Yorùbá tí Nàìjíríà bá pín
tí mo mọ ìgbádùn táwọn ọmọ Yorùbá máa gbádùn tí Nàìjíríà bá pín, tí mo mọ bí ọjọ́ iwájú wa ṣe máa bright, tí mo mọ bí àwọn ọ̀dọ́ bí àwọn graduate bí wọ́n ṣe máa ríṣẹ́ ṣe tí ọjọ́ iwájú wa máa bright. Tá bá gba ìbánisọ̀tọ̀ ó lójú develop country tó máa lè bá wa tó máa lè dúró lẹ́gbẹ̀ẹ́ wa. Ẹ wo nìjí èmi ò sọ pé kọjá ìjọba àgbà, ṣùgbọ́n ẹ wo nìjí tí àwọn ológun tẹ́kọ̀ bá ní àná náà la máa pè é orípò ìwọ èyí ẹ̀ tí àwọn ológun ẹ wo bí tí ìlú wọn wà sí is among the most fastest developing country now. Ìyẹn Niger Republic tẹ̀ wò yẹn. Kẹwo Burkina Faso, kẹwo àwọn ìlú bẹ́ẹ̀ tí àwọn ológun ti gbàjọba. Àsọpá àfẹ́jọba ológun ẹ̀yin tẹ́ wá ń lo democracy lè wá lórí ẹ tún pa wá sáyé ni. Ẹ pa wá sáyé ni in a democratic government kí àwọn èèyàn máa sunkún ebi. In a democratic government kẹ máa sọ pé àwọn èèyàn wọn ò gbọdọ̀ sọ̀rọ̀. Ẹ fẹ́ regulate social media. Ẹ sọ fún mi irú ìjọba wo nìyẹn? Is that different from ìjọba ológun ni? Ìjọba ológun ni ò fẹ́ jẹ́ kéèyàn sọ̀rọ̀ bọ̀ wọ́n á fún yàn ní gbogbo nǹkan tí èèyàn fẹ́. Wọ́n lè jí owó, wọ́n lè kówó jẹ. Ẹ wò báyìí Múrítà lánàá, Ọlátúndé Saheed Tèmítáyọ̀, ẹ kó ètò mass bí Yorùbá nation is the best way forward. Yes, Yorùbá nation nìkan ló lè ṣe. Ẹ jẹ́ play video fún yín. Ọlọ́run ṣe pé gbogbo alamọ popular Nollywood star Aremu tábà sọ pé ní Diamond ẹ̀gbọ́n tó sọ. Good morning, Nigerians. Good morning, everyone. This time there is no smile. It's not bóyá gbogbo ohun tí mo máa ń sọ tẹ́lẹ̀ bóyá mo fi ń ṣeré. This morning there is no smile at all because Nigerian custom are making things very difficult for Nigerians to afford, and Nigerian government is condoling them to do that. One, Corolla 2005 láàárọ̀ yìí wọ́n ti increase clearance sí 1,400 and something. 81 and 81. That means in pé Corolla 2005 ó máa di 11 million to 12 million. 2005 tó yẹ kí wọ́n ra ó yẹ kó ra mọ́tò yìí 2010 12 million. Corolla 2005 ó máa wá di 12 million or 11 million. That means this Camry tó jẹ́ 2006 yìí Tokunbo ẹ̀ ó máa di 12 million naira. Then Nigerian use them at the 7 million naira. Ẹ ṣáà fẹ́ jẹ́ kí corruption, kidnapping, stealing kó pọ̀ to cause this nation. You want to put it in havoc. Ẹ fẹ́ jẹ́ kí everybody kó máa tọrọ jẹ, kí everybody kó kú pọ̀ gan lójú títì because ẹni tó bá jalè ó máa pa. Now jẹ́ kí nǹkan wà very very minimal. Federal government, you are not putting your federal custom on check. That means nobody will be able to import anything. Now, people that does not do forex trading, which is importing and exporting, they are not going to know anything about this. But this time around, you are making life very difficult. And it's only moto no compound madenity or ninka because àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní họ́ọ̀dì mọ́tò wọn sì wọn ò ní tà mọ́ because tó bá ta kò sí ohun tó máa rà mọ́. Ṣé tí máa ta Corolla ní 12 million naira? Ṣé inú ẹni tí ó ra Corolla yẹn tó kó 12 million naira tó yẹ kó fi kọ́ ilé lẹ̀? Ṣé inú ẹ̀ máa dùn? And federal government, you are sitting on your throne doing nothing. Ìkànnì o, dá o, ẹ feel pé ẹ̀ ń ṣoríire ni, ṣoríire o. Ẹ̀jẹ̀ tí ẹ̀ ń kó sórí ó máa padà payín o. Àwọn èèyàn ò ní rówó ra mọ́tò mọ́ o. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pààyàn kiri ní Nàìjíríà ni o. Ẹ rò pé kò sí peace wà lẹ́kọ̀ọ́,
ọmọ èèyàn ò ní rówó ra mọ́tò mọ́ o ọmọ bẹ̀rẹ̀ sí ní pààyàn kiri ní Nàìjíríà ni o ẹ rò pé kò sí peace wà lẹ́kọ̀ọ́ ọmọ lọ sínú government house lọ́ máa pa àwọn èèyàn because ẹ wo nǹkan tẹ́ ń ṣe you are putting stress on Nigeria Turkey ẹyọ kan ní ibi tí wọ́n ti ń ta oúnjẹ ó ti di 4,000 naira nísìn tí gbogbo nǹkan ti ń rise Turkey máa di 5,000 Turkey tó yẹ ká rà ní 1 pack for 4,000 naira ẹyọ kan oṣooṣo ti wá di 4,000 ṣe rí pé nǹkan ti wà unbearable cement ti wèrè Dangote yẹn ó ti di 9,000 ẹ dẹ̀ lọ sí neighboring country Africa wọ́n tà ní 1,500 níbẹ̀ ẹ dẹ̀ ń jẹ́ kí gbogbo nǹkan níyàn lára Yorùbá ló wà lórí throne o Yorùbá tẹ́ ẹ fẹ́ fi sí kókó mi ò gba owó o ẹ ní ṣoríire o ẹ ní ṣoríire o bẹ́ẹ̀ bá ṣe ń jẹ́ kó ẹ kàn sọ fún mi talẹ̀ ní ibo lọ́ọ́ fi sí tọ́rọ̀ ìtì ẹ̀sìn pé ẹ láti máa increase cost of living is it that ẹ fẹ́ pa everybody ṣe fẹ́ pa everybody ni ẹ sọ fún mi even the billionaires tó jẹ́ normal billionaires tó ṣe ń dìde wọn ò ní rí nǹkan ṣe mọ́ because poor people ló ń fìdí yín owó poor people lẹ fi ń di billionaire poor people yín ò wá ní rí nǹkan kan ṣe mọ́. ṣé iná rí ẹni tó sọ̀rọ̀ tán yìí ẹni tí gbogbo wa mọ̀ ní o popular Nollywood star a bá ń sọ pé àgbáwo fìrìyọ̀yọ̀ ní Nollywood ìkan lára wọn ni tá bá ń sọ fún yín ẹ máa gbọ́ ṣèbíjọ́ kìíní àná bí mo ṣe sọ fún àwọn bàbá wa Ọláìyá Igwe bàbá wa Jídé Kòsọ́kọ́ bẹ́ẹ̀ alápín ní òòṣà gbogbo wọn bí mo ṣe pariwo lé wọn nìyẹn pé ẹ má ṣe campaign fún olóṣèlú ọmọ afọṣẹ yín àwa ọ̀dọ́ a ò nífẹ̀ẹ́ sí nǹkan tẹ́ ń ṣe yìí tí wọ́n ní mò ń tẹ́tí àwọn tó ń fọlọ́pàá lé mi káàkiri àwọn ọlọ́jẹ́ kí n dìbò ẹni tó sá kúrò ní tó padà gbé ọmọọṣẹ́ mi I know how much I spent ọlá Ọlọ́run ọlá bàbá wa ṣe Sunday Igboho tí wọ́n gba ọmọọṣẹ́ mi sílẹ̀ after spending a lot of money just because mo bá wọn sòótọ́ ọ̀rọ̀ inú mi wá dùn pé bàbá wa Ọláìyá Igwe ọwọ́ padà apologize lọ gbogbo àwọn ọmọ Yorùbá nísìn èmi náà ń bẹ́ ní bàbá Ọláìyá pé ẹ má bínú tọ́rọ̀ tí mo sọ nígbà yẹn tẹ bá fáìn díẹ̀ threatening or somehow mo kàn ń gbìyànjú láti sọ fún yín pé kọ́tẹ́ àwọn olóṣèlú ẹ má kàbí fún ẹwò ìyà tó ń jẹ wá ẹ fẹ́ fi wá sínú ìyà míì ni ìyà yẹn la wà nísìn kínú mi dùn pé iná tí yóò ń padà lẹ́yìn Tinubu ẹ̀yin ẹ̀ má bínú tí bá ṣẹlẹ̀ bòótọ́ lò ní ká má sọ̀rọ̀ bàbá popular Nollywood star lẹ́ni tó sọ̀rọ̀ tán yìí ìyá kan àtọmọ mẹ́rin wọ́n kiri bí ọ̀tá wọn jà lánàá yìí ní fídíò yẹn wá sí circulation wọ́n máa ẹ̀ dẹ̀ faint wọ́n máa ẹ̀ ṣubú sílẹ̀ lẹ̀ ó faint táwọn èèyàn sáré rọ́bìnrin lórí tó fọ́ọ̀mù ẹ̀ lókì tó mu tí àwọn èèyàn dáwọ́ fún láàrin ọjà láì ṣe pé àníjọba ní ṣé irú ẹ̀ lè ṣẹlẹ̀ láwọn advanced country ìdí nìyẹn tẹ̀yìn yan wa tẹ̀sí gbọ́dọ̀ máa kọ́ sí comment section wípé we don't want Nigeria again we want Yorùbá nation kò dé nípa ẹ̀sẹ̀ fẹ́ gain freedom we want to regain our freedom we want to regain nìkẹ́màlù torí pé orílẹ̀-èdè ní gbogbo wa tẹ́lẹ̀ ọlọ́run dẹ̀ ṣe pàwọn àgbàgbà Fúlàní náà ti sọ wọ́n ní kó pín Nàìjíríà gbogbo fídíò yìí náà ló ti wà níwájú àwọn àjọ àgbáyé tó máa dá sọ́rọ̀ yìí ẹ wò mú mi. wai misa ba a raba da Allah a ba kowa tashi in yamurai a ba su sai Biafra Yarbawa a ba su yi Oduduwa Republic mu ko in Najeriya in su canza mata suna muka yi shikenan maganin ƙeya rabuwa ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka arab in ba a raba ƙasar shi mai umarnin zama da su mutum ne ya riga ya rena ka bai son ko ni kai bai gani nai duk kokarin da kai mai bai gani don Allah mai umarnin zama da wannan ɗan iska
don haka Allah don rahamaka ka kawo kaddara ta sa an karaba Najeriya kuma a raba ta uku ba biyu ba, a raba ta uku, ya raba a ba su tasu inyamurai, a ba tasu muku ba tsaya ga tamu da shi kenan ba. Amma ku zo kuna ta mai Allah shi ɗebe ma mai albarka man mi wannan da sun kai mana ni yanzu idan nisa akwai mai amfanin mi man yayi mana mu talakawa, su manya suke shan man, shi yasa ba su a raba. Allah ka bari yanga a raba a ba kowa tashi, kowa Allah ku kwashe tunun buka ɗauka har da gino ne haka iko. Sannan ina kira ga a hidda nan da Kanu a bashi biyafara, a basu biyafara, mu ko mai tsayin mu nan ne yanga mu samu ta mu suna, amma wace Najeriya mu sa mata wani suna shikenan an huta, kowa ya ce in ka ga yaro na bàbá yẹn ní kọ́ fún Ìgbò ní Biafra, kọ́ fún Yorùbá ní Oòduà Republic, kọ́ fún àwọn Àríwá, kọ́ fún wọn ní Àríwá, tó bá dẹ̀wọ̀n àwọn lè máa jẹ́ Nàìjíríà. Kí ló wà lé níbẹ̀? Àtọmọdé àtàgbà mi ì tí èèyàn kan ṣoṣo báyìí tó ṣàdúrà fún Tinubu lẹ́yìn tó bá jẹ́ kó ń ṣe yẹ̀yẹ́ ẹ̀ka díẹ̀ ká polówó ọjà tí n bá wá dé kí n wá já yín sí nǹkan kan. Bitter tea ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone yóò mẹ́ẹ̀tì ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a sì tún máa ṣiṣẹ́ fún ààtì, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólá bitter tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá òun ni láàólá Aba bitter tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólá bitter tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi láàólá bitter tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ mẹ́sẹ̀gì wọn lórí àwọn WhatsApp numbers yìí +44742452737 àbí àwọn Nigeria numbers yìí 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ láàólá bitter tea gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀. Láàólá bitter tea ó wà fún ọ tó bá ní kidney problem, liver problem, prostate problem, tó bá ní cancer, tàbí wọ́n tí ọmọkùnrin bá kéré tó lè kọlẹ̀ gbìgbì. Ìwọ tó bá fẹ́ pẹ́ lórí ẹ̀, ìwọ tó bá fẹ́ àgbòdùn, ìwọ tó yẹ pé tó bá gbórí màdàm 5 minutes wá ti dákọ̀ wẹ́rẹ̀ nǹkan pé láàólá bitter tea. Ẹ̀yin náà ẹ̀ka mọ̀kàn tí ìyá ìṣọ̀tún tó wá jẹ́ ìgbẹ́jà yìí sí. Country. Please, if government work, if they cannot protest, we Yaloja, we go open our nyash, we go open our breast, we go protest. Too much suffering, too much for this country. For before you we serve, we go suffer. The suffering is too much. Please, Maja find solution for this things. It's too much. Gary 2,000 naira. Since when my father bought me, I did not buy 1,000 naira pence of Gary. There's Gary is 2,000 naira now. It's too much. The savannah is too much. Even the rice, the Rika one rice of 1,200 naira. For what reason? It's too much to buy meat. With the even the commerce I don't rise up. Two fish for Chicago or Chicago 1,200 naira. 3 of pieces of it. It's too much. Bàbá wa ṣàánú wa, bọ̀dá wa ṣàánú wa, ìyà yìí pọ̀ ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa ó ti pọ̀ jù, ebi ń pa wá, ẹ dẹ̀ sọ pé ìyà ò jẹ Nàìjíríà, ìyà ń jẹ wá. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí woman yẹn sọ, ẹ gbọ́ nǹkan tí ìyá yẹn sọ. Ṣé pẹ̀lú bí Nàìjíríà ṣe lówó tó ní gbogbo nǹkan tó lọ́ọ́ fi bùkún wa nílùú yìí, ṣó jẹ́ kí a rí irú èèyàn bẹ́ẹ̀? Ìyẹn lẹ fi máa mọ̀ pé kò lè pé nǹkan tí wọ́n fẹ́ já ìyá wa sí nísìnyí wípé Ọlọ́run ti ń ṣe. Ẹ túbọ̀ bẹ̀rẹ̀ sí ní máa fi àdúrà àwọn bàbá wa fún ìjọba àti àtúnṣe ìrọ̀wọ́ torí mi ní parọ́ fún yín, bàbá yẹn ò lójú oorun, wọ́n ń sùn torí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí náà ni.
bàbá wa Dr. Sunday Adéníyì ọmọ Ìgbòho ṣá àwọn náà lójú oorun every blessed day làwọn bàbá yìí ló put head together wọ́n á kọ lẹ́tà wọ́n á ṣe documentation wọ́n á ṣe oríṣiríṣi a kò decide pé a ò ní sọ anything síta mọ́ nǹkan tá a bá ti ṣe tí a ti tó ti wà approve nìkan la máa wá sọ fún ẹ̀yin èèyàn wa láti máa mọ one or two things nǹkan tó bá ń lọ. So now ẹ ní láti bọ̀ báyìí comment section yìí pẹ̀lú positive comment torí wípé nísìnyí báyìí wọ́n ti study video wa inú mi dùn pé gbogbo wa náà tá a bá wo bí nǹkan ṣe ń lọ ẹ ti mọ ibi tí Nàìjíríà lọ pẹ̀lú mi kọ́lẹ̀ tí máa gbọ́ pé ìyá baálẹ̀ láàjì gbogbo wa láti mọ ibi tọ́rọ̀ Nàìjíríà lọ báyìí kó má tún wá padà wọ̀ ẹ jẹ́ kí gbogbo wa máa ṣe ojúṣe wa ẹ má jẹ́ káwọn olórí púpọ̀ máa sọ fún yín pé ẹ má share fídíò wọn ẹ má support wọn ẹ má fún wọn lówó wọn ẹ má ṣe gbá mọ́ àwọn olórí púpọ̀ tí wọ́n fẹ́ jẹ́ kí iṣẹ́ tèmi àti yíyọ ń ṣe tí wọ́n fẹ́ jẹ́ kó wọ́n nìyẹn torí ẹ imagine tí bí mo ṣe fídíò ẹ̀mejì èdè èyí tẹ́lẹ̀ mo máa ń ṣe 4, 5, 6 but ìlú tí mo wà ṣe mọ ìtọ́ ṣẹṣẹ́ fàǹsì mo tún ṣẹ̀tún padà wá sí kòtò ní oṣù tó bá máa di 5 days sí máa tún padà sí Nàìjíríà mo ń lọ mo ń bọ̀ ṣe mọ iye tá à ń ṣẹ́wó sí 350 naira to 1,000 ní ẹ bá fẹ́ ṣẹ́ 1 million 350,000 ni wọ́n máa fún yín tó lẹ́bi ní ẹ̀yẹ ìyọ̀wá ẹ̀ sọ̀pọ̀tì mi lórí ọ̀kadà tí mo fẹ́ rà yìí sí kẹrùn mi lọ́wọ́ má dà mí dá àkáǹtì ọ̀nbà mi ló wà níbà 021 41 68704 021 41 68704 021 41 68704 GT Bank Zanu Williams Olúwatósìn òun mo ti kọ sórí òun mo gbé síwájú gbàdàgbà yẹn ẹ̀yin tẹ́ bá wá ní information tẹ́ fẹ́ bá mi sọ bóyá ẹni kọ̀ọ̀kan tẹ́ fẹ́ bá mi sọ àbí ẹ fẹ́ sẹ́ẹ̀dì tẹ́lásì mi tẹ́ bá sẹ́ẹ̀dì mi tàbí tẹ́ ẹni kọ̀ọ̀kan tẹ́ fẹ́ béèrè personally ẹ pè mí sórí +229 57 74 79 70 +229 57 74 79 70 +229 57 74 79 70 +229 57 74 79 70 phone number mi WhatsApp number mi nìyẹn èyí tẹ́ bá ní kọ̀kọ̀ tẹ́ fẹ́ bá mi sọ tàbí tẹ́ ní any information tẹ́ fẹ́ fún mi jẹ́ kí n mọ̀. wọ́n lọ irúgbú èwo tó ń ṣe wèrè ó sọ pé káàsì tẹ̀kímà ó wá pa àbúrò lẹ́tọ̀ àpọ̀ gidagida wọ́n látìrìbì olóṣì ni ẹ́ wọ́n látìrìbì olóṣì ni olórí burúkú olórí kékeré wọ́n kẹ́ wọ́n tẹ̀kọ́ látìrìbì kúkú ó burú wọn kà. tí n bá gbórúkọ Sunday Igboho àyà mi ò tó jáde kò sí nǹkan kan òtútù ó mú mi pẹ̀lú. òtútù tí mo ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́. látijọ́ tí wọ́n ti bí mi rírò ẹ̀ rí níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ògùn State báyìí níjọ́ náà mi ò lè sùn. ẹ lọ níṣẹ́ ọ lò sí ọmú.